mi oro agba bi o se lu lo ase lo do aye o wu ko pe titi ya aye wa o n bo wa dopi ai mo la eda lo mu eda saniyan la olorun ti se leri oro baba ko ni ye ai ni gbagbo lo mu eda ra ropin bi okun fo ti osasa ko ti to wa laye igbagbo ni orisun ohun gbogbo ohun wa aye yi ko ma le aye o le fẹni to ni gbagbo pa aye o le aye yi ko ma le o aye o le fẹni to ni gbagbo pa aye o le aye yi ko ma le aye o le fẹni to ni gbagbo pa aye o le aye yi ko ma le o aye o le fẹni to ni gbagbo pa aye o le oni suru apeko to je oni je baje ai mani suru lo mu are ni bo adebi oju re wo mi ore ko lu wa le foju re wo e abi ku ti da bi ye ninu aye mi oni suru apeko to je oni je baje ai mani suru lo mu are ni bo wa debi foju re wo mi ore ko lu wa le foju re wo e abi ku ti da bi ye ninu aye mi ohun wa aye yi ko ma le aye o le fẹni to ni gbagbo pa aye o le ohun wa aye yi ko ma le o aye yi ko ma le o aye o le fẹni to ni gbagbo pa aye o le aye ko ma le aye mo ba wa lo sori.